Easter Sunday 2020 pẹ̀lú orin 225. Jésù jíǹde nítòótọ́. Jésù jíǹde nítòótọ́. Ó jíǹde nítòótọ́, hallelujah. Jésù jíǹde nítòótọ́. Ó jíǹde nítòótọ́, hallelujah. Ará olùfẹ́ ọ̀wọ́n, a péjọ níwájú Ọlọ́run alààyè ní ọjọ́ àjíǹde ńlá yìí. Ikú oró rẹ̀ dà, ìsàkú ìṣẹ́gun rẹ̀ dà. Oró ikú ní ẹ̀ṣẹ̀, agbára ẹ̀ṣẹ̀ ní òfin. A dúpẹ́ lọ́wọ́ Kristi Olúwa tó ṣẹ́gun fún wa nípa ikú rẹ̀ àti nípa àjíǹde rẹ̀. Ǹjẹ́ nísìnyí ẹ jẹ́ ká kúnlẹ̀ ní ìrẹ̀lẹ̀ ká rántí pé Olúwa Ọlọ́run alààyè ń bẹ láàrin wa. Ẹ jẹ́ kí a jẹ́wọ́ tọ̀ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run alààyè. Kí a sì máa wí pé
Ọlọ́run bàbá wa a dúpẹ́ lọ́wọ́ rẹ fún àjíǹde ọmọ rẹ a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa a sì kọ̀ ọ́ sílẹ̀ fún wa ní ìtùnú àti agbára láti gbé ìgbé ayé mímọ́ níwájú rẹ nípasẹ̀ Jésù Kristi náà Olúwa wa. Àmín. Kí Ọlọ́run Olódùmarè ọba tí máa ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tó bá ronúpìwàdà nítòótọ́ kí ó ṣàánú fún yín kí ó dáríjì yín kó fún yín ní oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe ìwà yín kó fi yín lọ́kàn balẹ̀ kó sì mú yín dé ìyè nípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àdúrà Olúwa bàbá wa tí ń bẹ ní ọ̀run bí a bọ̀ forúkọ rẹ̀ kí ìjọba rẹ̀ dé ìfẹ́ tirẹ̀ ní ká ṣe ní ayé fún wa ní ọ̀run máa ló ń jẹ ọjọ́ wa lónìí dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá má fà á sínú ìdẹwò ṣùgbọ́n gbà á lọ́wọ́ bìlísì torí ìjọba ní tirẹ̀ agbára ní tirẹ̀ ògo ní tirẹ̀ láéláé Olúwa jàre là wá ní òun Ọlọ́run ṣíṣẹ́ kí ó gbà wá là. Ẹ̀yin Olúwa Psalm 117 a ó kà á ní àkàgbà Psalm 117 èmi ó máa yin Olúwa ẹ máa yin Olúwa ẹ̀yin orílẹ̀-èdè gbogbo ẹ̀yin gbogbo ènìyàn. Ẹ jọ̀wọ́ kí a jókòó. Bíbélì kíkà wa fún ìsìn àjíǹde yìí ni ó wà ní ìhìnrere bí a ti ti ọwọ́ Jòhánù kọ sílẹ̀ orí 20 a ó kà á láti ẹsẹ̀ ìkíní. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní ọjọ́ ìkíní ọ̀sẹ̀ ní kùtùkùtù nígbà tí ilẹ̀ kò tí ì mọ́ ni Maria Magdalene wá sí ibojì ó sì rí i pé a ti gbé òkúta kúrò lé ẹnu ibojì nítorí náà ó sáré ó sì lọ ó tọ̀ Símónì Pétérù wá àti ọmọ ẹ̀yìn mìíràn náà ẹni tí Jésù fẹ́ràn ó sì wí fún wọn pé wọ́n ti gbé Olúwa kúrò nínú ibojì àwa kò sì mọ ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Nígbà náà ni Pétérù jáde àti ọmọ ẹ̀yìn mìíràn náà wọ́n sì wá sí ibojì. Àwọn méjèèjì sì jùmọ̀ sáré èyí ọmọ ẹ̀yìn mìíràn nì sì sáré ya Pétérù ó sì tètè kọ́ dé ibojì ó sì bẹ̀rẹ̀ ó
ó sì wo inú rẹ̀, ó rí aṣọ ọ̀gbọ̀ náà lélẹ̀, ṣùgbọ́n òun kò wọ inú rẹ̀. Nígbà náà ni Símónì Pétérù tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ dé, ó sì wọ inú ibojì, ó sì rí aṣọ ọ̀gbọ̀ náà wà nílẹ̀, àti pé gèlè tí ó wà níbi orí rẹ̀ kò sì wà pẹ̀lú aṣọ ọ̀gbọ̀ náà, ṣùgbọ́n a ká a jọ ní ibì kan fún ara rẹ̀. Nígbà náà lé ọmọ ẹ̀yìn mìíràn náà, ẹni tí ó kọ́ dé ibojì, ó wọ inú rẹ̀ pẹ̀lú, ó sì rí, ó sì gbàgbọ́, nítorí pé wọn kò sáà tí ì mọ ìwé mímọ́ pé òun kò lè ṣàìmá jíǹde kúrò nínú òkú. Bẹ́ẹ̀ lé àwọn ọmọ ẹ̀yìn náà sì tún padà lọ sí ilé wọn. Ṣùgbọ́n Màríà dúró létí ibojì lóde, ó ń sọkún. Bí ó ti ń sọkún bẹ́ẹ̀ lé ó bẹ̀rẹ̀, ó sì wo inú ibojì, ó sì kíyèsí àwọn áńgẹ́lì méjì aláṣọ funfun. Nígbà tí ó sì ti wí èyí tán, ó yí padà, kò sì mọ̀ pé Jésù ni. Jésù wí fún un pé, obìnrin yìí, èṣe tí ìwọ fi ń sọkún? Ta ni ìwọ ń wá? Ó ṣe bí olùṣọ́gbà ní í ṣe. Ó wí fún un pé, alàgbà, bí ìwọ bá ti gbé e kúrò níhìn-ín, sọ ibi tí o gbé tẹ́ ẹ sí fún mi, èmi ó sì gbé e kúrò. Jésù wí fún un pé, Màríà. Ó sì yí padà, ó sì wí fún un pé, Rábónì, èyí tí jẹ́ olùkọ́ni. Jésù wí fún un pé, má ṣe fi ọwọ́ kàn mí, nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi, ṣùgbọ́n lọ sọ́dọ̀ àwọn arákùnrin mi. Sì wí fún wọn pé, èmi ń gòkè lọ sọ́dọ̀ bàbá mi àti bàbá yín, àti sọ́dọ̀ Ọlọ́run mi àti Ọlọ́run yín. Màríà Magdalene wá, ó sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé òun ti rí Olúwa, àti pé ó sì ti sọ nǹkan wọ̀nyí fún òun. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Jesus.
ìrántí ayọ̀ tí ẹ fún wa lọ́jọ́ òní pé a rántí ọjọ́ tí ẹ parí iṣẹ́ ìgbàlá wa nítorí ikú ò nípa lórí yín àwa ní ìrètí tó lógo wípé àjíǹde ń bẹ fún wa bí a ṣe fẹ́ wọnú ọ̀rọ̀ rẹ lọ ojú ẹ̀mí wa Olúwa kí ẹ fún wa ní ẹ̀mí àti òye nínú ọ̀rọ̀ rẹ bí a sì ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò tẹ ìmọ́lẹ̀ rẹ sínú ọ̀rọ̀ náà fún wa èyí ni a bẹ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo kí gbogbo àwa ọmọ Ọlọ́run wípé a kú ayọ̀ ọjọ́ òní ẹni ní ọjọ́ ìsinmi tí a yà sọ́tọ̀ ní gbogbo àgbáláyé láti ṣe ìrántí ọjọ́ tí Jésù olùgbàlà wa jíǹde kúrò nínú òkú tí ìgbàlà wa tí a fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Today is Easter, a day in which Christians throughout the world commemorate the resurrection of Jesus Christ from the dead. In fact, it is the hallmark and the central belief of Christianity, the climax of our faith. Bíbélì sọ pé bí Jésù bá jíǹde a jẹ́ kan nínú àwọn abòṣì jùlọ tí ò ní ìrètí. Lónìí àwa ń rántí ohun tí Jésù Kristi ṣe fún oníkálùkù wa fún àwọn tí ó bá gbà á gbọ́. Àwọn nìkan ní ìrètí yìí wà fún. Tí a bá dẹ̀ wo gbogbo ẹ̀sìn káàkiri àgbáláyé ká wo àwọn tó dá wọn sílẹ̀ a rí i pé ti Kristẹni ló dá yàtọ̀ nítorí kíni ẹni tó gbé ẹ̀sìn Kristẹni lélẹ̀ nítòótọ́ ó kú a sin òkú rẹ̀ ṣùgbọ́n ní ọjọ́ kẹta ó jíǹde nígbà tí àwọn ọmọ ẹ̀yìn àtàwọn obìnrin tí wọ́n lọ sí ibojì rẹ̀ ààrí nínú ibojì mọ́ ṣùgbọ́n tí a bá wo àwọn ẹ̀sìn mìíràn gbogbo àwọn tó dá wọn sílẹ̀ gbogbo wọn ló kú tó sì jẹ́ pé kò sí àkọsílẹ̀ pé wọ́n jíǹde kò sí àkọsílẹ̀ pé wọ́n wà láàyè ṣùgbọ́n Jésù Kristi Olúwa wa ó wà láàyè nítorí lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn àti àwọn obìnrin tí wọ́n lọ sí ibojì láti lọ wò ó tí wọ́n rí lẹ́yìn èyí ó farahàn wọ́n rí i lójúkorojú ó bá wọn jẹun wọ́n sì bá jẹun ìgbà tó sì ń gòkèrè ọ̀run gbogbo wọn pátápátá ni wọ́n rí tó sì jẹ́ pé lẹ́yìn èyí áńgẹ́lì Ọlọ́run sọ fún mi pé ó ní Jésù Kristi tẹ́rí tó ń gòkè lọ ni ó ní bẹ́ẹ̀ ni yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú gbogbo àwọn olùdásílẹ̀ ẹ̀sìn kò sí èyí tó jẹ́ pé a ní àkọsílẹ̀ bíi tiwọn èyí ló jẹ́ kí ẹ̀sìn Kristẹni kó wà unique tó jẹ́ pé kò ní àfarawé ìdí nìyí tó jẹ́ pé inú wa ń dùn lónìí pé àwa ní ìrètí bó tilẹ̀ jẹ́ pé tí a bá kú nínú ayé gẹ́gẹ́ bí Paul ṣe sọ ó ní kì í ṣe pé a kú ní asùn ni ẹni tó bá dẹ̀ sùn dandan ni ó gbọ́dọ̀ jí ọjọ́ ń bọ̀ tí Ọlọ́run yóò jí wa ìnàsípò tó jẹ́ pé Jésù tó jẹ́ olùdarí wa ó jíǹde agbára tó jí Jésù Kristi dìde nínú ipò òkú ó di dandan kó jí àwa náà tí a ń tẹ̀lé tá a ní ìgbàgbọ́ nínú rẹ̀. Jesus resurrected from the dead on a Sunday morning, and it is this resurrection we celebrate today. That is all. It is his resurrection that we Christians throughout the world are celebrating. In fact,
Inasmuch as Jesus resurrected on the first day of the week, every Sunday should be a celebration for we Christians to remember the victory of Jesus over death and the work he has finished for us. Since then, nítorí pé Jésù Kristi jíǹde lọ́jọ́ kìíní ọ̀sẹ̀ tí ń ṣe Sunday, láti ìgbà yẹn ni àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ti ń pàdé ní ọjọ́ ìsinmi láti fi ṣe ìrántí àyájọ́ ọjọ́ tí Jésù Kristi tó jíǹde kúrò nínú òkú. It was as if the hope of the saints went to sleep. Nígbà tí a sin Jésù tán, gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi ó wá dàbẹ́ ni pé ẹni tó jẹ́ olùgbàlà wọn ó ti lọ, kò sí ìrètí. In fact, gbogbo wọn lọ fara pamọ́ ni nítorí àwọn olórí àlùfáà kan má tún wá mú wọn kàn wọ́n má àgbélébùú bíi ti Jésù. Oníkálùkù fi ara rẹ̀ pamọ́ ni. And that was why throughout Saturday there was silence. But hope rose again on the first day of the week. Òun la fi sọ pé Jésù jíǹde ní tòótọ́, tá a fi sọ pé hallelujah. Láyé ọjọ́ yẹn, nígbà táwa kéré, as early as 2 o'clock you hear people making morning cry on the street and people trooping out. Tá máa kọrin hallelujah pé ìjà dópin, ogun sì tán nítorí kí ni Jésù jíǹde. Bóyá civilization ló mú gbogbo ìyẹn kúrò, bóyá nítorí pé àwọn èèyàn ń bẹ̀rù àwọn agbófinró wa nítorí kí àwọn oníwàkiwà kan má bàa há sáàárín àwọn ọmọ Ọlọ́run ni wọ́n ṣe irú bẹ́ẹ̀ mọ́. But tẹ́lẹ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. And in our text today, it focuses on the startling discovery of Mary Magdalene tó wá sí ibojì torí pé òkúta tí wọ́n fi dí ẹnu ọ̀nà ibojì ibi tí a tẹ́ Kristi sí ó ti kúrò níbẹ̀. And she was disturbed. She discovered that the stone covering Jesus' tomb has been taken away. This suggested to her that the body of Jesus had been taken away by some people without knowing that the stone had been taken away by Jesus' power of resurrection. Láì mọ̀ wípé agbára àjíǹde fúnra rẹ̀ ló gbé òkúta tó wà lẹ́nu ibojì tó gbé kúrò. Nítorí kò sí ohun kó Bíbélì sọ fún wa, ó ní nítorí pé ikú ò ní agbára lórí rẹ̀, olójíǹde. Gbogbo agbára tí èṣù ti ń lò lórí àwọn ọmọ Ọlọ́run fún ikú, tó ń fi ikú dẹ́rù bà wọ́n, tó fi ń halẹ̀ mọ́ wọn, ní àyájọ́ ọjọ́ èní ló dópin tí Jésù ń gba ìṣẹ́gun. The resurrection power is still available today to remove every stone, every hindrance, and every stumbling block. Either stumbling block of sickness in the way of every true believers, stumbling block of problems, gbogbo ìṣòro kíṣòro. Nítorí àwọn lérò pé òkúta tán gbé díẹ̀ ní ibojì tí wọ́n dẹ̀ fi àwọn olùṣọ́ ń ṣọ́ ibojì, wọ́n rò pé èèyàn ò ní jẹ́ kí Jésù ó lè lágbára láti jíǹde. Ṣùgbọ́n nígbà tó tó àkókò tó máa jíǹde, kò sí ohunkóhun tó lè stop ẹ̀. Mo wá gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn òkúta tí a gbé síwájú yín pé kò ní jẹ́ kẹ́ ṣoríire, kò ní jẹ́ kẹ́ ṣe àṣeyọrí. Agbára àjíǹde tó yí òkúta kúrò ní ibojì Jésù Kristi kò ṣẹ́gun fún yín. Ìbá ṣe òkúta àìsàn, ìbá ṣe òkúta ìnilára, ìbá ṣe òkúta ìdààmú èyí tó jẹ́ pé ayé ti gbé ka iwájú yín, mo gbàdúrà
nítorí Jésù Kristi jíǹde kò sí ohunkóhun tó híndà jíǹde rẹ̀. Lórúkọ Jésù gbogbo àwọn agbára bẹ́ẹ̀ tó lòdì sí ìfẹ́ Ọlọ́run lórí ayé yín lónìí mo pàṣẹ kó dópin. We must yield our lives completely to Him so that we can experience His resurrection power, lifting away our essential burdens and setting us free from all our spiritual and physical encumbrances. Ìgbà tí a bá jọ̀wọ́ ayé wa fún Ọlọ́run ni Ọlọ́run lè ṣe iṣẹ́ nínú ayé wa, and God will not force anybody. Willing submission ni Ọlọ́run ń fẹ́. Ọlọ́run ò fi ipá tàbí agbára mú ẹnikẹ́ni nínú wa láti wá sọ́dọ̀ rẹ̀. But tí ìwọ fúnra ẹ bá rí wípé Ọlọ́run ni Ọlọ́run yìí, kò sí ohun tó máa dí ọ lọ́wọ́ láti jọ̀wọ́ gbogbo ayé rẹ fún. Lónìí ọ̀nà kan tí a lè fi mọ̀ wípé a mọ rírì àjíǹde Kristi ó ní pé ká jọ̀wọ́ ayé wa fún. Tí a bá ti continue nínú ẹ̀ṣẹ̀, Bíbélì sọ fún wa pé ó ní ìjà lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ kó máa bí sí, ó ní ká má rí. Tí a bá ń fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó di dandan ká jọ̀wọ́ ayé wa fún Ọlọ́run àti fún iṣẹ́ ìgbàlà tí Jésù ń ṣe àṣepé rẹ̀ nípa àjíǹde rẹ̀. Nínú ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 6, a rí i pé the angel told the women that came to the tomb the good news. Àwọn áńgẹ́lì ló kọ́kọ́ announce good news pé he is not here, he has risen. This is the difference between us, like I said, between Christianity and other religions. As the women hurried away to tell the good news that and Jesus appeared to them and gave them a message for the disciple. Lónìí mo gbàdúrà yìí pé Jésù Kristi tó jíǹde láti fi hàn wípé òun wà láàyè yóò fara hàn ọ́. Bó bá sì ṣe ń fara hàn ọ́, mo gbàdúrà pé yóò tán gbogbo wàhálà àti ìṣòro ìdààmú ayé rẹ lórúkọ Jésù. May Jesus Christ appear to you this day that we are celebrating Him, and may He fill your hearts with joy. Because of Jesus' resurrection, we are now sure of our own resurrection after death. Ẹni tí a ń tẹ̀lé kì í ṣe pé ẹnìkan wá sí ibojì Jésù bí Jésù ṣe lọ sí ibojì Lásárù tó sọ pé Lásárù dìde, ṣùgbọ́n agbára àìrí, nítorí òun ló lágbára lórí ikú àti ipò òkú. Ẹni tó lágbára lórí ikú àti ipò òkú ọ̀gá ni, ó di dandan kí ikú àti ipò òkú kó tẹríba fún. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ tí o bá gba Kristi gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà rẹ, bó tilẹ̀ kú òòyè, nítorí pé agbára ikú yẹn ó gbọ́dọ̀ tẹríba nígbà tí àkókò àjíǹde tìrẹ bá dé. This day we also see and hear of people looking for the living God or for salvation from among the dead. Bí àwọn ọmọ ẹ̀yìn àti àwọn obìnrin nì bí wọ́n ṣe lọ sí ibojì Jésù láti lọ wá Jésù nínú ibojì tí wọ́n rí, bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ wa lónìí we look for salvation almost everywhere. Ẹlòmínú wa á wá ìgbàlà lọ sọ́dọ̀ àwọn babaláwo, á wá ìgbàlà lọ sọ́dọ̀ àwọn secret society, á wá ìgbàlà lọ sí occult houses, á wá ìgbàlà lọ sójúbọ Ṣàngó, ojúbọ àwọn òrìṣà, á wá ìgbàlà lọ sí spiritual houses níbi tí wọ́n ti máa tan àbẹ́là tán ti máa ṣe gbogbo rẹ̀ fún. Kí ló ń wá káàkiri? Ìgbàlà. A fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń pa làpálàpá láìmọ̀ yìí pé ìgbàlà tá à ń wá yìí ó wà lọ́dọ̀ wa.
nǹkan tá à ń wá lọ ṣòkòtò àpò ṣòkòtò wa ló wà. Ìgbàlà tá à ń wá káàkiri, ìwòsàn tó ń wá káàkiri, ìfọ̀kànbalẹ̀ tó ń wá káàkiri, àlàáfíà tó ń wá káàkiri ó wà lọ́dọ̀ rẹ. Nítorí Jésù tá à ń sọ̀rọ̀ rẹ̀ is everywhere, everywhere. As he's standing with me now, so also is sitting down with you. And the same thing with everybody in the world. A nílò láti wá ìgbàlà káàkiri. Gbogbo ibi tí ẹ ń lọ wọ̀nyí kò sí ìgbàlà níbẹ̀. Ẹni gan tó jẹ́ olórí níbẹ̀ ó ti máa wá sí iwájú ìdájọ́ Ọlọ́run. Ikú ó ti máa kú. Tí ò bá dẹ̀ ní tí a bá bí lẹ́ẹ̀mejì ó di dandan kó kú lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ á rántí Bíbélì sọ pé èyí tí a bí nípa ti ara ni, èyí tí a bí nípa ti ẹ̀mí ni. Ó ní kí ẹnikẹ́ni má ṣe tàn yín jẹ. Gbogbo àwọn tá a lọ ń bá wọ̀nyí ti ara ni wọ́n. Ṣùgbọ́n Kristi nìkan ló ní ẹ̀mí, tó dá ẹ̀mí, tó lè redeem ẹ̀mí. Are you seeking God in these dead places? Hear the good news. He is risen. That is Jesus. He is risen and has conquered sin and death, thereby bringing the kingdom of God on earth. Ṣé rí gbogbo ibi tá a máa ń lọ wọ̀nyí wọn ní bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀. Ìnàsán tí ẹ̀ṣẹ̀ tó bá wà nínú ayé wa Ọlọ́run ò lè gbọ́ tiwa nítorí pé Bíbélì sọ fún mi pé ó ní inú ń bí Ọlọ́run sí ẹlẹ́ṣẹ̀ lójoojúmọ́. Ẹni gan tó lọ bá ẹlẹ́ṣẹ̀ ni. Ìwọ gan ẹlẹ́ṣẹ̀. Báwo ló ṣe fẹ́ kí Ọlọ́run tán sọ pé àní ṣèbí Ọlọ́run ló ń ké pè níbẹ̀? Báwo lọ́lọ́run ṣe lè gbọ́ tiẹ̀? You've gone to a wrong place. But today we have an assurance of our salvation, an ultimate hope of being with Him forever, if only we can accept Him as our Lord and Savior. Besides, the power which raised Jesus from the dead is also available to us here on earth, as recorded by Romans 8, in Romans 8 verse 11. Because Jesus' resurrection on the first day of the week, Sunday became a special day in the history of Christianity, beginning from the Easter day. Mo rọ̀ gbogbo wa wípé lọ́jọ́jọ́ ìsinmi of every week ó yẹ ká máa rántí Kristi nínú ayé wa, ká máa rántí iṣẹ́ ìgbàlà tó ṣe, ká máa rántí àjíǹde rẹ̀ àti ohun tí àjíǹde rẹ̀ jámọ́. There is no better day to dedicate to God fully for church services than the day of our hope and of our salvation. Please, as Christians, let nothing take you away from attending church services on Sundays. It is central to Christian living and existence, and that is why tí Bíbélì gan sọ fún wa wípé kí a má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ bí ìwà àwọn ẹlòmíràn. Mọ́sọ̀ tá a mọ̀ pé ọjọ́ súnmọ́ tílé. And I said earlier, the resurrection of Jesus from the dead distinguishes Christianity from all other religions. No religion in the world can boast of a Messiah. Nítorí àwọn gan tó jẹ́ olùdásílẹ̀ wọn àti ìpa ara wọn là débi tó jẹ́ pé wọ́n máa sọ pé wọ́n fẹ́ gba èèyàn là. So there is no religion in the world tó lè sọ pé èmi ni olùgbàlà màá gbà yín là àfi Jésù nìkan ṣoṣo. Bódè ló sọ pé èmi ni olùgbàlà. Ó ní ẹnikẹ́ni tó bá wá sọ́dọ̀ mi ó ní bó tilẹ̀ wù kó burú tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ Olúwa á dáríjì. Kò sí ẹni fanda kankan tó ní irú agbára bẹ́ẹ̀. So no religion in the world can boast of a Messiah that loves the world enough to die for it.
kò sí nínú àwọn olùdásílẹ̀ tó jẹ́ pé ó fi ara rẹ̀ jì wípé òun fẹ́ kú fún gbogbo ayé. Jésù nìkan ṣoṣo la rí nínú ìtàn, nítorí Bíbélì sọ fún wa pé ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa for our salvation, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kì yóò ṣègbé ṣùgbọ́n yóò rí ìyè àìnípẹ̀kun. So today our salvation is sure. The resurrection of Jesus implies many blessings for believers in Christ. Kí ni àjíǹde yìí kí ló mú fún àwa ọmọlẹ́yìn Kristi tòótọ́? One, it gives new life. Ó ní ẹnikẹ́ni tó bá wà nínú Kristi ó di ẹ̀dá tuntun. Láìsí nínú Kristi ó lè di ẹ̀dá tuntun. Láìsí nínú Kristi ó lè rí ìgbàlà. Ọ̀nà wo ló dẹ̀ lè fi dá ẹ̀dá tuntun? Òun náà ni pé o gbọ́dọ̀ rí ara rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, kó sì rí pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ tó ń dá, kó sì mọ̀ wípé ẹnìkan kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ. Ẹni tó bá tó ní ìgbà la máa ń sábà o. Jésù nìkan ṣoṣo ló lè gbà ọ́ nítorí ó ti ṣiṣẹ́ fún ìgbàlà rẹ. O ríra rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, o lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, ó dẹ̀ sọ pé tó bá jẹ́wọ́ o ní olóòótọ́ àti olódodo lòun. Ta ló jẹ́wọ́ fún Ọlọ́run, nítorí onísáàmù sọ pé ó ní ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. So tí Ọlọ́run bá dá ẹlẹ́ṣẹ̀ lẹ́jọ́ ọ̀run àpáàdì, kì í ṣe ẹ̀bi Ọlọ́run. So you must come to him, confess your sin and bow your knee and forsake them. Ìgbà yẹn ni ìgbà ayé ọ̀tun ló lè dé inú ayé rẹ. His resurrection gives us new birth. Nítorí èyí tí a bí nípa ti ara ni, èyí tí a bí nípa ti ẹ̀mí ni. Wíwá sínú ayé wa lákọ̀ọ́kọ́ nípa ti àwọn òbí wa ẹlẹ́ran ara. Láti dá ọmọ Ọlọ́run a nílò ẹ̀mí, nítorí Bíbélì sọ fún wa pé ẹ̀mí ni Ọlọ́run. Àwọn tó bá ń sìn wọ́n gbọ́dọ̀ sí nínú ẹ̀mí àti òtítọ́. So o nílò rẹ̀ kí ẹ̀mí Ọlọ́run kó jọba nínú ayé rẹ. Èyí là ń pè ní beginning of new life. Resurrection of Jesus is the only thing that can give you. It gives you victory over Satan. Ìṣẹ́gun lórí èṣù. Ìṣẹ́gun àti agbára lórí èṣù tá ń pè ní Satan. Power to overcome the power of Satan. And the next thing is that it gives you a sonship and heir in God's kingdom. Nípa àjíǹde la fi dá ọmọ Ọlọ́run o. Láìsí àjíǹde Kristi, Bíbélì sọ fún wa pé ó ní ọlọ́tọ̀ la jẹ́, ẹni tí ò ní ìpín nínú ìran àwọn Júù. Ìkẹfà ni pé it gives you victory over the fear of man. Nítorí ó ti mú ẹ̀rù lọ, nítorí it shows that it is God and not man has the final decision over lives and destiny of believers. Àwọn Sir Henrys, àwọn alágbára ayé ìgbà Jésù wọ́n rò pé àwọn ló ní agbára, ẹ jẹ́ ká mú kúrò, hàn sì mọ̀ pé ìbẹ̀rẹ̀ ọ̀tun ló jẹ́ fún wa. Wọ́n dìtẹ̀ rẹ̀ wípé kò gbọ́dọ̀ sí láyé mọ́. Ṣé ó wà láyé tàbí kò wà láyé? Ó wà láyé títí di àkókò yìí. Àwọn gan-an tó jẹ́ pé wọ́n dìtẹ̀ rẹ̀, they will stand before him on judgment day. Bẹ́ẹ̀ náà ni àwọn tó bá dìtẹ̀ pé o ò ní sí láyé, ó di dandan àwọn ló máa tẹríba fún ọ tó bá yá. Agbára àjíǹde nìyí. And ìkeje ni pé victory over the fear of death. Àwọn kan
ohun tó ń lé wọn káàkiri ni pé ikú wọn ò fẹ́ kú ṣùgbọ́n nítorí pé Jésù ṣẹ́gun ikú ó ní ikú oró rẹ̀ dà, ipò òkú ìṣẹ́gun rẹ̀ dà. Nítorí Jésù ṣẹ́gun ikú àti ipò òkú, lónìí àwa ní agbára lórí ikú and lórí ipò òkú. Resurrection shows that death is only a transition to a greater glory. Ikú ó ṣílẹ̀kùn ìyè ayérayé fún àwa ọmọ Ọlọ́run ni. Kò yẹ ká bẹ̀rù ikú mọ́ nítorí Jésù ti gbé ikú mì ní ìṣẹ́gun. The power of Christ in resurrection brings a believer to a place where sin loses its power over his soul. And 9, his resurrection power assures us that God has accepted Christ's sacrifice. Kò tún sí ẹbọ mìíràn tá a tún lè rú mọ́ lẹ́yìn èyí tí Jésù ti rú. Òun la fi sọ pé ó rú ẹbọ àrúkún, ẹbọ àrúdà, ẹbọ tó tó fún ẹ̀ṣẹ̀ gbogbo ayé. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n lọ ń rúbọ wọ̀nyí wọ́n ń tanra wọn jẹ ní. In fact, 1 Corinthians chapter 10 ó sọ fún ẹ pé ó ní àwọn tó ń rúbọ wọ́n ń rúbọ sí èṣù kì í ṣe sí Ọlọ́run. So kò tún sí ẹbọ mìíràn mọ́ tá a tún lè. That is the assurance that God's sacrifice for sin has been accepted. And 10, it assures us that there is life after death. And 11, it assures us that Christ has delivered us from the past. Ó ní ìgbà ẹ̀mọ́ Ọlọ́run ti fojú fò dá. Ó ní ṣùgbọ́n nísinsìnyí ó ń pe oníkálukú sí ìrònúpìwàdà. Your past Ọlọ́run fojú fò dá nítorí pé ó gba Kristi ó sì gba agbára àjíǹde rẹ̀. And our future or our present is sure. And he has given us power for the present. And he is our hope for future. And ìdí nìyí tó jẹ́ pé ẹ̀rù yẹ kó bà àwọn ọmọ Ọlọ́run pé mo ní ìrètí ọjọ́ ọ̀la. Bí n bá kú níbí, èyí kì í ṣe òpin. Ó ṣínà fún ìsinmi ayérayé ni. Àwọn tí ò ní Kristi, àwọn ló ń bẹ̀rù ikú. Gbogbo ọjọ́ ayé wọn ẹ̀rù ikú máa ń mú wọn. Fẹ́ kú. Bẹ́ẹ̀ kíkú yìí ó di dandan ó kú. And it is because they don't know where they are going, where they will end their lives. It's better now to be sure. Ó sọ pé ẹnikẹ́ni tó bá gba ọmọ gbọ́, ó ní ó ré kúrò nínú ikú sínú ìyè. Ó ní ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá gbà á gbọ́, ìbínú Ọlọ́run wà lórí rẹ̀. Tó bá fẹ́ ní assurance of future, hope for eternity right now, o gbọ́dọ̀ ṣe àtúnṣe sí ìwà àti ìgbé ayé rẹ̀. And 12, it assures us that we have an advocate in heaven to stand at the bar of God to plead our case for all the sins committed. Àní alágbàwí àlè dé ọ̀run tó ń kó sọ pé òun mọ̀ wá nítorí tó tiwa ló fi kú. So àwọn tí ò ní Kristi nínú ayé níbí Ọlọ́run á dìnnà àwọn lọ́run. Kò sí bí Jésù ń ṣe lè ṣe alágbàwí fún wọn. So we that are Christian, that we have accepted him, we have hope. And finally, 13, it assures us of his coming back as said by the angels to do what? To come and take us home. Nítorí ó sọ fún ẹ pé ó ní nílé bàbá òun ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ó ní ìbá má ṣe bẹ́ẹ̀ ìbá má ti sọ fún yín. Ó ní ṣùgbọ́n èmi lọ pèsè àyè. Nǹkan tí ó ń ṣe presently now ni pé ó lọ pèsè àyè sílẹ̀ fún wa. Yóò tún padà wá gẹ́gẹ́ bí áńgẹ́lì ṣe sọ láti mú wa lọ sí ilé tó kọ́ fún wa níbi tá a ó ti lọ ayérayé wa. Mo wá bí ọ léèrè wọ gẹ́gẹ́ bí ẹni tó pera ní onígbàgbọ́. Ǹjẹ́ o ní assurance of eternity? For the celebration of today to be full, you need Jesus. You must accept him into your life as your Lord and Savior.
so as to have a new beginning. Kó má bàa jẹ oúnjẹ ìranù, kó má bàa jẹ oúnjẹ àìsàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bá ọlọ́dún ṣọdún lẹ́ni o. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ pera yín ní kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ tí gba Jésù sínú ayé yín gẹ́gẹ́ bí Olúwa tó gbàlà ẹ̀ ń bá ọlọ́dún ṣọdún ni o. Ṣebí ńgbà tó bá yá ẹ̀ gbọ̀n èdè yín nù ẹ̀ dẹ̀ padà lọ síbi tẹ́ ti wá. Mo wá rọ̀ wá lórúkọ Kristi tí a ń ṣe àjọyọ̀ rẹ̀ lónìí, ẹ jẹ́ ká fi ayé wa fún Kristi. Bí tá a bá pera wa lọ́mọ Ọlọ́run tá a ti ń dẹ́ṣẹ̀, ìyẹn fẹ́ pé a tún tú Kristi kàn mọ́ àgbélébù, à kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Jésù ò lè wá sórí àgbélébù mọ́ o, tó bá máa padà wá yóò padà wá láti ṣe ìdájọ́ ayé ni, kì í ṣe láti wá at that particular time kò lè bẹ̀bẹ̀ fún wa mọ́. Ó ti ṣìpẹ̀, ó ti rúbọ, ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rúbọ, tiwa ni ká gbà á, ká sì gbà á sínú ayé wa. Ṣé o wà nínú ẹ̀ṣẹ̀? Bíbélì sọ fún wa pé ó ní inú ń bí Ọlọ́run sí ẹlẹ́ṣẹ̀ lójoojúmọ́. Mo rò pé àjíǹde yìí ó yẹ kó tán ìbínú Ọlọ́run lórí ayé ẹ nípa wíwá sọ́dọ̀ Kristi kí o gbà gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà wa. Mo gbàdúrà yìí pé àjíǹde ọdún yìí yóò bí ìbéèrè nínú ayé wa, kò ní já sásán lórí ayé wa, kò sì ní dá wa lẹ́bi lọ́jọ́ ìkẹyìn. Ẹ jẹ́ kí a gbàdúrà. A dúpẹ́ Baba fún ọ̀rọ̀ rẹ tí a gbọ́. Àwa gbàdúrà pé ikú àti àjíǹde Kristi lórí ayé wa, Olúwa má ṣe jẹ́ kó já sásán o. Etí ìgbọ́ àti àyà ìgbàṣe Olúwa fi fún wa. Lópin ìrìn àjò wa nínú ayé níbí, ká má ṣe fi ìka àbámọ̀ sẹ́nu. Bọ́ aláṣẹ ọ̀run nítorí ọlọ́lá ọmọ rẹ Jésù Kristi Olúwa wa. Agbára àjíǹde wá ṣàánú láyé mi lónìí wá ṣàánú láyé mi. Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ jẹ́ kí a kúnlẹ̀ fún àdúrà fún ọjọ́ ìní. Ọlọ́run Olódùmarè, ẹni tó ṣẹ́gun ikú nípa Jésù Kristi ọmọ bíbí rẹ̀ nìkan ṣo, tí ó sì ṣílẹ̀kùn ìyè tí kò ní pẹ̀kú sílẹ̀ fún wa. Àwa ń fi ìrẹ̀lẹ̀ ẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ bí o ti fi ìfẹ́ rere sí wa nínú nípa àkànṣe oore ọ̀fẹ́ tó ṣáájú wa. Bẹ́ẹ̀ ni kí a máa mú èyí náà wá sí àṣẹ rere nípa ìrànlọ́wọ́ rẹ títí, nítorí Jésù Kristi Olúwa wa, ẹni tó wà tó ń jọba pẹ̀lú ìwọ àti ẹ̀mí mọ́ lá Ọlọ́run kan ayé àìnípẹ̀kun. Àdúrà fún ìgbà àjàkálẹ̀ àrùn. Ọlọ́run Olódùmarè, nínú ìbínú rẹ, ẹni tó ń rán àrùn sára àwọn ènìyàn tirẹ̀ ní aginjù nítorí ìṣọ̀tẹ̀ wọn sí Mósè àti sí Árónì, àti pẹ̀lú ní ìgbà Dáfídì ọba tó sì fi àjàkálẹ̀ àrùn pa 15,000 ènìyàn, ṣùgbọ́n tó rántí àánú rẹ̀ tó sì dá àwọn yòókù sí. Ṣe ìyọ́nú sí àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀ tí a ń fi àrùn ńlá àti ikú bẹ̀wò nísìnyí, pé bí o ti gba ètùtù nígbà náà tí o ti pàṣẹ fún áńgẹ́lì apanirun láti dáwọ́ ìbániwídúró, bẹ́ẹ̀ ni kí o sì wù ọ́ nísinsìnyí láti fa búburú yìí sẹ́yìn kúrò lára wa, nítorí Jésù Kristi Olúwa wa. Gbogbo àwọn olórí ẹ̀sìn Baba, ìbẹ̀rù rẹ jẹ́ wọnú ayé wọn o. Gbogbo àwa tá a sì rí ìgbàlà náà nípa àjíǹde ẹ̀mí láti kéde ìrere ayọ̀ náà fún ọ̀pọ̀lọpọ̀, kí ìjọba èṣù kó máa dínkù, kí ìjọba Ọlọ́run kó máa pọ̀ síwájú Baba. Ẹ wá gbé wọ̀ wá. Ògo ni fún orúkọ yín. A gbàdúrà yìí nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Kí ipa Ọlọ́run kó dì yín mú nínú ọ̀sẹ̀ yìí ṣe rere. Kí ògo àti ẹwà tó jáde látinú àjíǹde Kristi kó yé yín ká.
ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ tá a rí gbà nípa àjíǹde rẹ̀ kó gbé yín wọ̀ kẹ́ bá ojú rere Ọlọ́run pàdé kẹ́ bá ojú rere èèyàn pàdé àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè ti bàbá ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ kí ó wà pẹ̀lú yín kó máa bá yín lọ kó sì máa bá yín gbé látòní lọ àti títí láéláé. Àmín. Àmín. Jésù yé títí